Now because they run, they don't carry Face front. they don't carry everything who carry for that woman place. Run. So right from that time, you don't know say they don't arrest the other two people. I don't see them again. But you know whether the woman die. I know here. So why you got to know say she die? Okay, then tell me now. Then tell me for instance, I said the woman died. ALF Yorùbá TV. Àwọn olóyìnbó gan máa sọ̀rọ̀ kan wọ́n ní you can run but you can't hide. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé òun kó tó di àkókò ọ̀hún bí ìṣe wa àkókò oníròyìn látúgbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ká má parọ́ tanra wa jẹ báwọn ọmọ ogun ilẹ̀ yóò bá máa ṣe ikú pa àwọn agbésùmọ̀mí àtàwọn alábọ̀dé tán tú àṣírí ikọ́ ọmọ ogun lẹ̀ yìí fún wọn níṣẹ́ láàlẹ́ ìṣẹ́gun àwọn agbésùmọ̀mí o. Adólóró ìbílẹ̀ kan làwọn oníṣẹ́ láabi tún bò mọ́lẹ̀ láti fi ṣe ikú pa àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno ọpẹ́lọpẹ́ ọgbọ́n àánú tó pa àwọn ọmọ ogun ilẹ̀ yìí yọ ìṣẹ̀lẹ̀ láabi míì kò bá tó ti ṣẹlẹ̀. Ó di ìpínlẹ̀ Borno náà ni mo sì wà àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣekú pa olófòófó alábọ̀dé tó ń jíṣẹ́ fáwọn agbésùmọ̀mí ọwọ́ sì tún tẹ agbésùmọ̀mí kan láàyè pẹ̀lú ìbọn àti aṣọ ọmọ ogun ilẹ̀ yìí lọ́wọ́ rẹ̀. Lásìkò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tá à ń lò lọ́wọ́ yìí iná mọ̀nàmọ́ná ti dára ju ti ọdún 2015 àti 2023 lọ o. Daniel Biwala ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ààrẹ àná Jonathan àti ìyàwó rẹ̀ náà lé mi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP nígbà tán fi ara ni mí dáàyè tó lápẹẹrẹ Rotimi Amechi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Yorùbá ní bí ogun bá jẹ lọ ọgbà sì máa jẹbọ ẹgbẹ̀rún sàmú wà lè sá ni o kò lè sá mọ́ Ọlọ́run ọba lọ́wọ́ ó lè gọ pamọ́ ni ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti padà tẹ arákùnrin kan ètí wọn ló lọ́wọ́ nínú ikú tó pa adájọ́ àgbà ní ìpínlẹ̀ Delta. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fún ròyìn lájẹ́ ọbalẹ̀ bó ṣe ń lọ òun náà là ń bá a dọ́gba mímọ̀ ṣe tiwa kó àyànfẹ́ bí mo ṣe máa ń tẹnu mọ́ pé ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa lárígbà àmọ́ lóore o ẹ̀sìn púpọ̀ kókó oníròyìn náà láti jọ pẹ̀kẹ́lù yìí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù táwọn sísọ lójú egun rẹ̀. Mo ní ká má parọ́ tanra wa jẹ báwọn ọmọ ogun ilẹ̀ yóò bá máa ṣe ikú pa àwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà tó fi máwọn alábọ̀dé tán bẹ láàrin wọn ogun ilé iṣẹ́ o. Adólóró ìbílẹ̀ kan làwọn oníṣẹ́ láabi tún bò mọ́lẹ̀ láti fi ṣe ikú pa ọ̀gọ̀rọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno ọpẹ́lọpẹ́ ọgbọ́n àánú ètò mú wọn kan ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Operation Adintaye oníwọ́n mà ṣe bẹ́ẹ̀ já àjàyè tí ikú òjijì sì yẹ kúrò lórí wọn lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe pàtírò àti dáàbòbò àwọn ọmọ ìlú ní òpópónà Dikwa sí Maiduguri tí ń ṣe ìpínlẹ̀ Borno níbi tí wọ́n ti padà ṣe àwárí àdó olóró ìbílẹ̀ ìtàwọn oníṣẹ́ láabi kọ Boko Haram àti ISWAP tani wọ́n ti bò mọ́lẹ̀ ní agbègbè Bale Junction ìjọba ìbílẹ̀ Dikwa èyí wáyé ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 10 òwúrọ̀ ó kọjá ìṣẹ́jú 6 níṣẹ́ náà ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n gbọ́n fẹ́fẹ́ ó ní wọ́n fura mọ̀ wípé ojú ọ̀nà ọ̀hún ó rí bákànbàkan náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò ojú òpópónà náà níbi tí wọ́n ti rí àdó olóró ìbílẹ̀ tí wọ́n sì bà àdó olóró náà jẹ́ láì jẹ́ kó dún gbàmù níbi tí ó ṣe ikú pa ẹnikẹ́ni nínú wọn. Bákan náà tún ní ọmọ ṣèlú ní ọjọ́ yìí náà ní òpópónà Ngoṣe sí Buka tí ń ṣe ìjọba ìbílẹ̀ Gwaza yóò ní ìpínlẹ̀ Borno níbi tí wọ́n tún ti bo àbúdó olóró ìmíì tí wọ́n bò mọ́lẹ̀ nínú èyí tí wọ́n ní wọ́n fẹ́ lọ fi ṣe nínú èyí tí wọ́n ní lásìkò táwọn ọmọ ogun lè yí bá ń kọjá ìgbàgbọ́ wọn ni pé wọ́n gun orí rẹ̀ kọjá tí ìròyìn ìbànújẹ́ míì tí ó sì jáde àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ikọ̀ ọmọ ogun lè yí wọ́n ṣe àṣeyọrí nínú èyí tí wọ́n sì fi ba àdó olóró ìbílẹ̀ ọ̀hún tí wọ́n fi bàjẹ́ tí kò jẹ́ kó dún gbàmù débi tí ó ṣe ikú pa ẹnikẹ́ni nínú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ìpínlẹ̀ Borno náà ni mo sì wà tí kúrò ń bẹ̀ wá àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣe ikú pa olófòófó alábọ̀dé tó ń jíṣẹ́ fáwọn agbésùmọ̀mí ọwọ́ sì tún ti agbésùmọ̀mí kan láàyè pẹ̀lú ìbọn àti aṣọ ọmọ ogun ilẹ̀ yìí lọ́wọ́ rẹ̀.
agbègbè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n ti ṣe àwárí àwọn ènìyàn ọ̀hún níbi tá ti dárúkọ agbègbè custom àti IDP camp tó fi mọ́ abúlé tó pè ní Gwange ní ìjọba ìbílẹ̀ Bama tí ń ṣe ìpínlẹ̀ Borno gẹ́gẹ́ bó ṣe ṣe náà lẹ́yìn wípé àwọn ọmọ ogun lẹ́yìn náà wọ́n ń ṣe pàtírò káàkiri látàrí ìkọlù gbogbogbà tí ikọ̀ ISWAP àti Boko Haram sáwọn olùgbé agbègbè ìjọba ìbílẹ̀ Gwaza yìí ní ìpínlẹ̀ Borno àti ìjọba ìbílẹ̀ Bama níbi tí wọ́n sì ní láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ọ̀hún náà fi wà ní gbogbo agbègbè náà sí ìyàlẹ́nu níṣẹ́ náà ní arákùnrin kan tó jẹ́ olófòfò ìyún alábọ̀dé agbésùnmọ̀mí tí ó sì ń gba ìròyìn ní àyíká láti lọ rí jíṣẹ́ fáwọn ikọ̀ ISWAP ó ní ọwọ́ tẹ̀ pẹ̀lú agbésùnmọ̀mí kan lásìkò tí wọ́n gbìyànjú láti bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ jùbà ìhòòrò ní kété tí wọ́n rí ikọ̀ ọmọogun lẹ̀ yìí wọ́n ní kan dúró ṣùgbọ́n wọn kọ̀ wọn ò dúró níṣẹ́ ní ikọ̀ ọmọogun lẹ̀ yìí náà yìnbọn fún èyí tó jẹ́ alábọ̀dé tí ń ṣiṣẹ́ alamí fún àwọn agbésùnmọ̀mí tó sì gbèkúrú jẹ ní wàràǹsẹ̀sà nígbà tí wọ́n sì fi páńpẹ́ òfin mú ẹnì kejì èyí tí wọ́n ní wọ́n bá ìbọn lọ́wọ́ rẹ̀ àti aṣọ ọmọogun lẹ̀ yìí tó jẹ́ tuntun lẹ́lẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ rí gbà níbi tí wọ́n ti ń gba iṣẹ́ láabi ọ̀hún níṣẹ́ ní ọmọogun lẹ̀ yìí ti fi wọ́n sí ló ti fi sí àtìmọ́lé nílẹ̀ táwọn sì ń ṣe ìwádìí láti mọ irú àwọn ènìyàn tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Lásìkò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná mọ̀nàmọ́ná ti dára ju ti ọdún 2015 àti 2023 lọ. Daniel Biwala ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì tún jẹ́ agbẹnusọ rẹ̀ Daniel Biwala ó máa ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tẹ́lẹ̀ ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú mọ̀máwòrán Arise TV níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé ní àsìkò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí ń jẹ́ iná mọ̀nàmọ́ná tó ní ìdàgbàsókè sí àbùkù díẹ̀ káàtó ní pété ní kánmọ́ ó ní Daniel Biwala ló fi èsì padà wípé lásìkò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná mọ̀nàmọ́ná mà ti dà ju ti àtẹ̀yìnwá lọ ó ní láwọn agbègbè kọ̀ọ̀kan pàtàkì jùlọ olúlulẹ̀ tí ń ṣe Àbújá àwọn ò ní ìṣòro àbí ìpèníjà nípa pé kò sí iná mọ̀nàmọ́ná ètò sì ń ṣe àlàyé pé ó ti dáa ju ti ọdún 2015 lọ ọlọ́wọ́dàn wa ẹ fanfana rẹ̀. Well, in terms of generation and distribution, there are parts of the country where you see that improvement. I mean, in the FCT, you don't have light problem. Probably people complain about the money, probably the tariff or the rate at which they pay the money. Well, there is a light problem. I mean, we're in the FCT now. Yeah, but where are you from? There are like where I stay, which is in the suburb. Well, I mean, you work for the government. I mean, in the suburb, government is not there. Who knows what charms you've got? Distribution of power. That's the foundation, the baseline. Probably Peter Obi doesn't know. Look, as you know, Daniel, right. Nigerians are not measuring promises. Right. What they're measuring is hours of electricity. Right. Are they getting more power today than they were in 2015 or 2023? I don't think that comparison of 2015 or 2023 is the issue, because if you talk well, about it is the issue. But if it is the issue, Nigerians have more power now than 2015. Ẹ káàbọ̀ padà ǹjẹ́ tẹ́yin bá wá ń gbé ní agbègbè tí iná mọ̀nàmọ́ná yóò ti da ẹ tètè pọ̀ ń bẹ́ẹ̀ ò kẹ́ mọ́ lọ sólùlulẹ̀ tí ń ṣe Àbújá torí pé wọ́n ti ṣe ní àlàyé pé ibẹ̀ gan iná dúró re ju tọdún 2015 lọ. Àyànfẹ́ díẹ̀ máa tẹ̀síwájú nínú ìròyìn wa. Jonathan àti ìyàwó rẹ̀ náà lé mi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP nígbà tí wọ́n fi ara ní mí débi tó lápẹ̀rẹ̀ Rotimi Amechi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó sì tún jẹ́ aṣáájú nínú ẹgbẹ́ òṣèlú ADC èyí tó jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò fún ẹgbẹ́ òṣèlú APC ìyún Rotimi Amechi náà ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television lẹ́nìí níbi tí wọ́n ti ṣe ní àlàyé lásìkò tó ń ta òkòtó ọ̀rọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọdé Nàìjíríà ni wọ́n ń fojú ẹni tó jẹ́ pé àpò ara rẹ̀ ló ń jà fún náfìwò ó ló kù nínú ẹgbẹ́ òṣèlú ADC ó bọ́ sínú ẹnu mi àgò ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ó bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC ó tún kúrò ní APC darapọ̀ mọ́ ADC báyìí níṣẹ́ làwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà rí nírìí ẹni tó ṣe pé ní tí ó jẹ nìkan ló ń wá káàkiri tí kì í sì ṣe torí ìgbádùn lórí àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà àti pé wọ́n ní tó bá ní oore ọ̀fẹ́ láti wà ní ipò tó lápẹẹrẹ nínú ẹgbẹ́ òṣèlú tó ti ń filẹ̀ ni kò ní máa fi ẹgbẹ́ òṣèlú ọ̀hún sílẹ̀ ní ìsìn Rotimi Amechi ló ṣe àlàyé ara rẹ̀ tó sì gbìyànjú láti fọ ara rẹ̀ mọ́ wípé òun ò ṣàdédé kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún náà lọ́hùn-ún ó ní ẹni tó jẹ́ ààrẹ nígbà náà Goodluck Jonathan àti ìyàwó rẹ̀ ìyàwó Goodluck Jonathan ó ní wọ́n jọ pàdé àpòpọ̀ tí wọ́n sì fi ara ní òun nínú ẹgbẹ́ òṣèlú PDP tó fi fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ wá ibòmíì gbà lọ ọlọ́ọ̀dẹ́ wa ní fánà rẹ̀ lọ́wọ́ ètí wọ́n fún wa látúnyẹ̀ wò.
funny question. So I left PDP. The country knew what happened. I was literally chased out of PDP. You want me to remind you that I was chased out of PDP? Who chased you out? The president. How did he chase you The out? president. Eh? How did he chase you out? That's President Goodluck Jonathan. Yes, with his wife. They took over the political structure in Rivers State and chased me out. The same with APC. Was that President Tinubu that chased you out of the I will APC? not, hold on, sir. I will never keep quiet in the face of injustice. So when I do that, they begin to plan to make me irrelevant. So that happened in PDP. The President Goodluck and his wife chased me out and handed over the structure to other people. So I moved with all of us who are governors, and my offense was because I was chairman of governors forum. Okay, come to APC. We contested, the same happened. ẹyọ eléyìí la fi ṣẹnu wa ní dédé síbi fún ti àsìkò yìí ò bá níbi ogun bá ti jẹ lọ ọgbà á sì máa jẹbọ ní o lè gan pamọ́ ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí yóò sì padà tẹ̀ ọ́ tán bá ṣe tán láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti tẹ ọ̀kan tó kù lára àwọn àtúnṣe ikú padájọ́ àgbà ní ìpínlẹ̀ Delta lọ́dún tá a lò sẹ́yìn yìí ẹ̀ràn ti adájọ́ àgbà tí wọ́n ṣe ikú pa sí ilé rẹ̀ lásìkò tí ẹ̀ṣọ́ aláàbòlé rẹ̀ tó pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn méjì ní ìtàn fi jẹ́ mẹ́ta tó sì fẹ́ ṣe bẹ́ẹ̀ ja ẹni tó jẹ́ adájọ́ àgbà ọ̀hún tó fẹ́ jà lólè lọ́dún náà lọ́hùn ní nǹkan bíi oṣù kejìlá lọ́dún 2025 ètò padà yọrí sí ikú adájọ́ àgbà ọ̀hún àti múròyìn náà wá wípé ọwọ́ ti tẹ̀ méjì ní nǹkan bíi ní inú ọdún tí a lò sẹ́yìn yìí mọ́ ọdún tuntun ọdún 2026 níbẹ̀ tí wọ́n sì ní ọ̀kan tó kù ló farasin kó àmọ́ báyìí ọwọ́ ti tẹ̀ ẹ́ níbi tí tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta Bright Edafe tí ó ti fi ọ̀rọ̀ wa lẹ́nu wò gẹ́gẹ́ bí ìṣe wa ó náà láfi ṣẹnu wa dédé síbí fún ti àkókò yìí ó ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìjẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú títí dìgbà tátòjọ́ máa pàdé ire àtayọ̀ láfi pàdé ó dàbọ̀. At the 1st of March, lo and behold, the third and final suspect in that dastardly act has eventually been arrested. He's here and is going to tell us the role he contributed in the murder of that retired justice. My brother, what's your name? Ituma Udochukwu. Chase front. Okay. Ituma Udochukwu. Yes. Where do you stay? For Okpanam, Asaba. Oh, you live in Okpanam? Yeah. Where did they arrest you today? Okpanam. Okay, Okpanam. After that incident, where you run go? I no run comot. Okay, you did this time with us. Yeah. But you know when they arrest the other two people? I no know now because they run, they don't carry Face front. They don't carry everything we carry for that woman place. We run. So right from that time, you don't know say they don't arrest the other two people. I don't see them again. But you know whether the woman die. I know here. So why you got to know say she die? Okay, then tell me points I said the woman died. Oh, you didn't even know. Show me the picture. Hey, say, I know this boy. I tell say they think that the woman died. Okay. Who the woman be? Very simple question. Who the woman be? Na Chief Judge. Well, But after I go to the thing first, now the girl let us know na Chief Judge because now they work for them. Now the day we come, we follow and go inside. Okay, the security man, is it your friend? Na my guy friend. Na your guy friend. That for Okay, so how many of you go the compound that day? the three of us because we meet am for the junction of that place. You, your guy, and who? And that this guy, the security man. When they work there. Yes. Okay, wetin be una in ten tion? Did they wanna enter there go meet the justice? Wetin be una plan before? Okay. No tell me story. Wetin be una plan? Guy say he wan go collect the ATM. His own ATM or the woman ATM? The woman ATM. Wetin una wan use the ATM do? He say the woman he no dey do am well for them. Say the one say If una collect the ATM, wetin una wan use am do? The guy say one guy wey dey work for them tell am say the man get 80 million. Wetin una wan use the ATM do? He say if we collect am he go collect money for inside. Okay, if he say the woman give am the ATM, he go tell am the girl go tell am pay. That guy wey dey work How for much dey inside the ATM? We no collect am again, we no check am. Okay, no know how much dey inside. Na just assume say money dey inside. But you no Now collect they am. look me, they look what? Yes sir. Alright, so eventually, how una come do the woman before una carry her phones? Okay. Na tie am. Which part of her body you tie? I tie leg and the hand. Okay, now you tie leg and hand. Who You come- know those some boy because if one person face dey tie am. Now the woman dey shout tell am say You no tie make leg just and hand. when go comot You am. tie leg and hand. Yes. Stick with that. Who tie her face?
You know, say we do 3 times in the night. They tire. Which of them tie her face? Maybe not that security guy. Okay, but on that face video, they tie her face. And then, no, they not be tied. They use this thing. So they tie for it. They do take cover her face. Okay. The only times they tie hand. All right. So now that the woman died and you've been arrested, what offense do you think you have committed? I committed murder. Murder. Oh, you know it's murder. So I not say the woman died. All right. We've asked from him. It's pathetic, but the reason why we're bringing this to you is to let you know that Delta State Command will do not relent. It only takes time, but eventually we'll get you. Don't come to Delta and commit offense because Delta State Police Command are very active and will get you no matter where you run to. This is Delta State Police Command. Thank you. ALF Yoruba TV.